ohun odó bá ti dé kò tún ríta mọ́ o. Bọ́lá Tinubu àkànbí ọmọ olódòde ọmọ Àbíbátù Mọ́gàjí ire lòdò ló máa ké lóko. Gbórí rẹ wá súnmọ́ mi níbí, mo ti lé lọ́mọ 100 ọdún. Bí n bá sì wúre fún ọ lónìí, àṣẹ ti gùn. Òṣùpá ọ̀la ọmọ Yorùbá ti lé téńté, látijọ́ aláyé ti dáyé tá a ti ń bọ̀ ọ́. Ẹ jẹ́ ká parapọ̀, ká finú ara wa wéra wa, ká mọ̀nú ara wa dénú. Àwọn aláṣẹ ilẹ̀ káàárọ̀ oòjíire, wọ́n ti bá wa fọwọ́ sí i, bá a ṣe é ṣe. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Àìrìnpọ̀ ní jọmọ ejò níyà ó. Òṣùṣù ọwọ́ ló ṣe gbálẹ̀ mọ́. Ohun ọ̀tọ̀ ni kí gbogbo àwọn ọmọ Yorùbá ó wá lọ ronú. Kárántí òwe àwọn bàbá ńlá wa, pé àjèjì ọwọ́ kan kì í gbẹ́rù dórí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà o. Ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ẹ jẹ́ ká finú konú, kájọ fìmọ̀ ṣọ̀kan. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ìmọ̀ràn tí a bá jùmọ̀ ṣe ló lè gbé wa débi gíga. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ọmọ Yorùbá tata, ṣé ń gbọ́ bí mo ti ń wí? Ọmọ Yorùbá àwa ló kàn ó. Mo ní pé ọmọ Yorùbá àwa ló kàn ó. Ibi tó mo fẹsẹ̀ léyìí làwọn ìran bàbá wa ni wọ́n fi kọ́ dí odó mọ́lẹ̀. Wọ́n sì ní tódó bá ti dé nílẹ̀ kóòtù òjúre kò tún ríta mọ́. Ó dolúbìrìkìtì, ó dolúbìrìkìtì, ó dolúbìrìkìtì. Olúbìrìkìtì pagbo yí mi ká, olúbìrìkìtì pagbo yí mi ká. Ayé ó pagbo yí ọ ká. Àwọn tó láyé, ìyá mi ọ̀pàké, ọ̀làké, alágogo dẹ. Àwọn tí wọ́n ń lọ lọ́sàn, tí wọ́n ń lọ láàárọ̀, tí wọ́n ń lọ lóru. Wọ́n ó tì ọ́ lẹ́yìn. Ẹni tó bá ní kó o mọ̀ dábùjá yẹn, òun ló ní dé bá ńgbà tá a bá ṣe tán. Bí mo ṣe gbẹ́sẹ̀ lé orí odó yìí, tí mo wá mú, tí mo jókòó tẹ̀ báyìí, bí wọn náà ti ṣe jókòó kẹ̀tẹ̀pẹ̀ lábùjá nì. Torí pé yíyẹ ní yẹyẹlé, rírọ̀ ní rọ àdàbà lọ́rùn. Ẹyẹlé kì í léegun ìṣẹ́ lára, ò ní léegun ìṣẹ́ lára. Kóńkó ló yoro, orí ní gbé ni, àdó kì í gbé nìyàn. Orí á gbé ẹdẹ Aso Rock lábùjá yẹn pẹ̀lú ìrọ̀rùn. Ara líle ló sì fi ṣe, ara líle ló fi ṣe kó máa ṣe àṣẹ bí mo ti ṣe ń wí fún ẹ. Ọbàtálá, Ọbàtárìṣà, ọba pátápátá tí bá wọn gbòde ìrántí. Afúnruru nígbà ẹ̀ ní òsọ ẹnìkan dígbẹ́ ẹni. Wọ́n tì ọ́ lẹ́yìn o. Ògún ó tì ọ́ lẹ́yìn. Ṣàngó ó tì ọ́ lẹ́yìn o. Gbogbo àwọn òrìṣà ilẹ̀ Yorùbá pátá, torí ibi tí wọ́n bá ti ń ṣe nǹkan, tí wọ́n bá kọ̀wé wá fún ọ, ìwọ náà mówó fún wọn. Òun pé kí wọ́n lọ ṣe ojúṣe wa tó jẹ́ tìran àwọn bàbá ńlá wa. Gbogbo lọ́balọ́ba ń jọ wọ́n mú wọn wọ̀ pèbí, tí wọ́n jáde ní pèbí ni wọ́n dọkùnrin. Ìwọ náà dọkùnrin lónìí o. Oṣó ayé ó tì ọ́ lẹ́yìn, àjẹ́ ayé ó tì ọ́ lẹ́yìn. Gbogbo ibi tí ẹlẹ́bọ lóògùn bá wà, tó bá ń pé kò ní rí bẹ́ẹ̀, àjàkókò ohun èrè kó máa lọ bánú ilé wọn. Torí tó bá jẹ̀tọ́ ẹnìkan kì í fi dùn ni. Ìwọ náà ti sìn èèyàn, o ti gbé àwọn èèyàn jàǹkànjàǹkàn. Ohun tí ò lérò pé òun lè dépò ńlá, o ti fà lọ́wọ́ sókè, o ti dépò ńlá, o ti dẹni yìí, o ti dẹni ọlá. Tiẹ̀ náà ló dé lónìí. Ó dolúbìrìkìtì kí gbogbo wọn kí wọ́n pawọ́ yí ọ ká gẹ́gẹ́ bí ìpàlẹ́ tí ń fọwọ́ ti kẹ́, kí wọ́n fọwọ́ yí ọ ká. O sì ti ṣoríire o. Bọ́lá Tinubu àkànbí ọmọ olódòde. Ó torí ìlẹ̀kẹ̀ bá wọn ní gbọ̀ngbọ̀ lọ́rùn. Ọkùnrin kàkàkà kíkí ọkùnrin wò ó bí ìgbà tójò bá rọ̀ sánmọ̀. Gúdúgúdú tí ò fira rẹ̀ lẹ́ǹgbà kankan. Afúnijẹ mọ́ṣẹ̀rẹ̀gún. Jìgìjìgì ni ò jẹ́ wọn ó rí di ìṣápá. Irọ́ lẹ́lẹ́gàn ń pa. Àwọn tòkè lọ́nà ti yọ́nú sí ọ. Iwájú báyìí làbá àṣẹ irin. Iwájú làṣẹ ẹ̀gbin ń lọ. Iwájú náà ló máa lọ. Wọ́n rí ọ̀pọ̀ olè ṣe ni wọ́n fi jẹ́ ṣáṣíwájú.
gbogbo tí bàbá Awólọ́wọ̀ sì ń gbé ṣe nígbà wáyé ẹ̀ ni wọ́n náà tẹ̀ ṣòkòtò bọ̀ ló sì fi ń ṣe. Yóò dáa o, má mi kàn, má ṣojo, rírọ̀ ní ràdàbà lọ́rùn, rírọ̀ ní rẹyẹlé lọ́rùn, yóò rọ̀ lọ́rùn tọmọtọmọ. Gbogbo àwọn tó wá tẹ̀lé ọ́ ńgbà tẹ́ bá ń pariwo ìbò kiri, ọkọ̀ yín ò ní forí sọ́gi o, bẹ́ẹ̀ ni kò sì ní ṣubú sẹ́rí lágbára Elédùmarè. Ilẹ̀ ń gbọ́ o, ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí alápòkà, òlòlò tí í gbé ní mì, ilẹ̀ lákọ́ tẹ̀ ká tó tẹ yanrìn o. Ilẹ̀ yìí náà lolódùmarè sì kọ́kọ́ dá ńgbà tó dáwọ́ èèyàn sórí ibẹ̀ tán. Ilẹ̀ ń gbọ́ o, ẹ ṣàtìlẹ́yìn fún Bọ́lá Tinubu o, kó ríire owó, kó ríire àlàáfíà, ire ẹ̀mí gúngùn. Ibi tí ń lọ yẹn nígbà tí ó bá fi di ìwòyí nẹ́ẹ̀sì ẹ̀ báyìí kó ti wà lórí àpèrè ńlá kó ti wà lórí àpèrè ńlá, kí gbogbo wa náà máa tẹ̀ pé gbáre gbàre gbáre mo rí tèmi gbà o, gbáre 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 ayẹ gbogbo wa. Bí mo ti wí ń arò rọ̀ mọ́ o, Àkànbí wá jẹ́ kí n wá yá ọ nímọ̀ràn kékeré kan, nímọ̀ràn àgbà. Dákun jọ̀ọ́, àsìkò náà ti ń tó báyìí, gbogbo ayé ti ń fẹ́ ọ. Dákun máa mọ nǹkan tó bá sọ láàrin àwọn èèyàn o. Bẹ́ẹ̀ bá dẹ̀ ń kígbe ìbò, n tó bá ní lọ́kàn láti ṣe ni kó wí síta o. Má sọ̀rọ̀ táwọn èèyàn ó fi ká wa wíwọ́ o. N tágbára ò gbé láti ṣe, má bá wọn sọ o. Inú ni bí ni ńlọmọ ẹ̀dá aráyé o. Torí ṣó rántí ń tẹ́ni tọ̀hún wí níjọ́hun àná. Wọ́n ní gbogbo iléèwé ni ó máa jẹun, àwọn èèyàn ń torí rẹ̀ kùn ún òró ń jẹ o. Wọ́n ní gbogbo nǹkan báyìí làwọn ó máa ṣe. Ọ̀tọ̀ níbi tí wọ́n gbé wa yàbàrá sí o. Pẹ̀lẹ́pùrú la sì fi pàmùkùrú pẹ̀lẹ́ o. Yànmùyánmú tó bá bàlé ní ti bí ó dàdọ́gbọ́n pa o. Má bá wọn ṣẹ̀kẹ́ ìbúbú yàn. Ẹ̀yin èèyàn mi, ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀. Bí ìlú yìí ti ṣe ń lọ yìí kò yé wa mọ́. Ẹ jẹ́ ká bẹ Ọlọ́run, kájọ parapọ̀, kájọ ṣe kẹ́ ẹ fi ìbò yín tì mí lẹ́yìn. Bẹ́ẹ̀ bá fi ìbò yín fún mi, èmi náà gbìyànjú, mi ò ní dójú tì yín gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. N tí mo fẹ́ kó máa wínú o, kò sì mọ ojúlalá kan fi ṣọ́rí o. Ọmọ adarí òun ni o. Ayé tó tó o. Ta ni wọ́n ń pè láyé? Àwọn èèyàn náà ni o. Ayé tó dúdú, ayé tó funfun, àdùtí ni dúníyàn yìí jẹ́. Ayé ń dúró sì tún papọ̀ ju à ń bá yé gbélé àmẹ́ni tó àmọ́nú wọn. Irú rẹ̀ làwọn bàbá tó yẹ kí wọ́n ó ṣùgbà pẹ̀lú ẹ, kí wọ́n ó fọwọ́ tì ọ́ lẹ́yìn, kí gbogbo nǹkan kó máa dánrin gbindin, kó dọ́dọ̀ wọn kó béèrè pé bàbá báwo la ṣe fẹ́ rìn, báyìí la ṣe gbà, ìjọ́ wo la fẹ́ lọ òkè lọ́hùn, ìjọ́ wo la fẹ́ lọ bí, ká lọ yọjú sí wọn, ká lọ bá wọn sọ̀rọ̀, alẹ́ là á lọ bá wọn ilé, láàfin lọ sí ilé. Àwọn náà ni wọ́n sọ pé nìkan òun ló yẹ, òun ló ṣe tún fẹ́ kó wa lóko ẹrú ẹ̀ kejì ni. Kò ní yẹ̀ ẹ́ lẹ̀ fún ọ Bọ́lá Tinubu, yóò yẹ ọ o. Gbígbẹ́ kẹ́tì fọwọ́ ti lé, gbogbo àwọn onílẹ̀ wọn fọwọ́ tì ọ́, ò ní pòfo, ò ní ròfo, ò sì ní gúnlẹ̀ sébù tí ò fo. Gbogbo ẹni tí ó sì bọ rìnrìn náà, ayọ̀ ni ti tọmọ Ọlọ́run, ayọ̀ ni ti tiwọn náà ó jẹ́ lórúkọ Odùduwà àtẹ̀wọ́rọ̀ kálẹ̀ tó jẹ́ pé òun ló tẹ̀ sí Ilé Ifẹ̀ tí Ilé Ifẹ̀ fi ń fẹ̀ tó fi ń fẹ̀. Ẹdẹ ẹlẹ́sẹ̀ mẹ́wàá ló tan ìpẹ́ káàkiri tí gbogbo wa fi fọ́n káàkiri bí àpá wa. Ikú ò ní yẹ nìkankan o, àrùn ò ní gbé wa dé o. Gbogbo ẹ̀yin tẹ́ ń bínú, mo bẹ̀ yín ẹ dákun ẹ fọwọ́ wọ́nú. Gbogbo ẹ̀yin tẹ́ ń jìjà pé yẹ ká pín ni, kì í ṣe bẹ́ẹ̀ lèèyàn ṣe é pín o. Béèyàn ò bá tí ì ní nǹkan àjẹtẹ́lẹ̀ ẹkùn, a kì í ṣe inú gbẹngu sọ́lọ́dẹ o. A gbọ́dọ̀ ní nǹkan àjẹtẹ́lẹ̀ ẹkùn, a gbọ́dọ̀ sọ̀rọ̀ yìí lásọ yé pọ̀ láàrin ara wa kó yé gbogbo ilé àtòkù àtàwọn àgbààgbà wa. Ẹ̀yin náà wò ó, àgbààgbà ti ń lọ tán o. Níjọ́ jìyà, níjọ́ ebi bá pa wá láti ta, níjọ́ wọn bá fọwọ́ lágbá wa lójú, ta làgbà tá a fẹ́ kétì sí. Ẹ̀yin àgbà tó kù ó ní kẹ́ ẹ fi tẹ̀lé Bọ́lá Tinubu, kẹ́ ẹ fọ̀nà hàn, kó náà fọ̀nà hàn yín, ká lè sọ pé káì àní bàbá ń wájú, àní bàbá ń gbẹ́jọ́. Tí nǹkan kan bá ṣẹlẹ̀, bàbá ó lè dúró, bàbá ó sì lè pe ọ̀dọ̀fin àtàrò kan títí ẹ̀ náà, wọ́n lè fi yanjú nǹkan náà ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀. Pẹ̀lẹ́tùbí ni kẹ́ ẹ jẹ́ kájọ fi ṣe o. Ogun ò lè ṣe o, ìjàngbọ̀n ò lè ṣe o. Torí bàbá fìjàngbọ̀n ṣe ànígbẹ̀tọ̀ wọn tó wà lọ́wọ́ wa o. Yorùbá ronú o,
Yorùbá ronú o, àwa ló kàn o, Tinubu ló kàn o, Jagaban ló kàn o, ẹ má ṣe jẹ́ kẹ́lòmíì kí wọ́n gbé lọ bò mí o, àwa ló kàn o. Mo dúpẹ́ lọ́wọ́ ẹgbẹ́ Yorùbá ronú tí wọ́n gbé ètò yìí kalẹ̀, kò ní sú wọn ṣe, kò ní bàjẹ́ fáwọn náà, ilé tiwọn náà àrójú báwọn náà ti ṣe dìde gẹ́gẹ́ bí ọ̀dọ́ pé ìyà ò gbọ́dọ̀ jẹ ọmọ Yorùbá lójú àwọn, ìyà ò ní jẹ yín náà o. Lórúkọ olóòtú ètò yìí Steve Ọ̀tálóró, mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, àjíǹde ara yóò máa bá gbogbo wa o, àti gbogbo àwọn tá a jọ wà nínú kulumbi Ọláìwọlá Adéníyà Rówólò bàbẹ́ẹ̀là lọ̀rọ̀ ni mò ń kí n pé Yorùbá ronú o. Òṣùpá ọ̀la ọmọ Yorùbá ti lé téńté látijọ́ aláyé ti dáyé tá a ti ń bọ̀ ọ́. Ẹ jẹ́ ká parapọ̀ ká finú ara wa wéra wa ká mọ̀nú ara wa dénú. Àwọn aláṣẹ ilẹ̀ káàárọ̀ oòjíire wọ́n ti bá wa fọwọ́ sí i bá a ṣe é ṣe. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Àìrìnpọ̀ ní jọmọ ejò níyà ó. Àìrìnpọ̀ ní jọmọ ejò níyà. Òṣùṣù ọwọ́ ló ṣe é gbálẹ̀ mọ́ kó mọ́ tóní kí gbogbo àwọn ọmọ Yorùbá kó wá lọ ronú. Ká rántí òwe àwọn baba ńlá wa pé àjèjì ọwọ́ kan kì í gbẹ́rù dórí. Àgbájọwọ́ la fi ń sọ̀yà o. La fi ń sọ̀yà. Ọmọ ẹni kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká filẹ̀kẹ̀ sí di ọmọ ẹlòmíràn. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ẹ jẹ́ ká finú konú kájọ fìmọ̀ ṣọ̀kan o. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ìmọ̀ràn tí a bá jùmọ̀ ṣe ló lè gbé wa débi gíga. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Ọmọ Yorùbá tata ṣé ń gbọ́ bí mo ti ń wí. Ọmọ Yorùbá àwa ló kàn ó. Mo ní pé ọmọ Yorùbá